ẹ bá mi kí mọ̀mọ́ mi, ẹ bá mi kí mọ̀mọ́ mi o, ẹ bá ń kábíyàmọ́ gidi. Wúrà mi ìdùnnú mi, olóyún mi lóṣù mẹ́sàn-án, ó kọ́ mi fọdún mẹ́ta. Bí mi ò jẹ mọ̀mọ́ ò lè jẹ, bí mi ò sùn mọ̀mọ́ ò lè sùn, orí ń fọ́ mi òun ló ń fọ́. Abiyamọ níjọ́ gbogbo, Aduke tí ògo, Abolanle ẹni re ni. Ẹ bá mi kí mọ̀mọ́ mi, ẹ bá ń kí ìyá mi o, Wúrà mi ìyá dáadáa. Òní lọ́jọ́ ìbí rẹ̀ kẹ́sà mọ́dún tọmọtọmọ. Ẹ bá mi kí mọ̀mọ́ mi o, ẹ bá ń kí, ẹ bá ń kí, ẹ bá ń kí mọ̀mọ́ mi o. Ẹ bá mi kí Aduke o, ẹ bá mi kí Wúrà mi èèyàn yìí tí ṣọjọ́ bí lónìí. Olori Victoria Abolanle Aduke o, aya ọba ìyá ọba, màmá mi o, ẹ kú àmórí pé ọdọọdún láàárín orógbó, ọdọọdún láàárọ̀ Hausa, ọdọọdún láàárọ̀ mọ́bì lórí àtẹ, ọdọọdún ni ó mọ rí ọwọ́ bí ìran abiyamọ gidi. Ìyá mi àtàtà o, àpọ̀nmọ́ máma jábọ́ o, ọlọ́jà àrà ọlọ́jà àyèmọ̀jà, abiyamọ olóríire tí dúró tọmọ. Ìyá làbá máa bọ̀ káfọ́ṣà sílẹ̀, mo ṣe rákà dédé fún ọmọ tó bí mi lọ́mọ. Bá ń kọ́lé lónìí mọ́ wíbẹ̀ wò ní èèwì. Yèmí Abolanle Aduke o, abiyamọ tíjọ́ ọmọ rẹ̀ lẹ́nu bí iṣu tí ò fọmọ rẹ̀ ṣeré rárá. Olóríire tí pínrè kan ni ìyá gbogbo èèyàn, aṣọre mọ́sìrègùn mọ́mọ́ Pauline Adéníkẹ́ ẹ̀yìn ní kì í lọ́wọ́lọ́wọ́. Mọ̀mọ́ olúwa kẹ́mi o, ẹ̀yìn ní kí n fa àbùkù oníkànnì ọlọ́run wá ní jẹ́ pàrẹ́ máyé. Ẹ̀kọ́ ọdún ayọ̀ ń lẹ́sìn mọ́ ṣe. Ìyá mi ọlọ́mọ àrẹ̀mọ, ọlọ́bẹ̀ tó dùn onílé káyàkáyò, ẹ̀kọ́ àmórí pé ọdún o. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó ní kẹ́ ẹ tún rọ́dún, ọba tó dá yín sí láti kékeré. Aduke o, ńlẹ́mọ̀ dágọ́jọ́gọ́jọ́ adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀ wá ní kánjúkú. Ìlọ́wọ́ ẹ̀yà ó di pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, èèyàn onímọ̀lé gbíjùgbìta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Yèmí àgbàlagbà, ó yá fà mí lọ́wọ́ jájọ́ délé ibi tán ti bí ọ̀gangan. Aduke o, mọ́jọ ẹ̀tàn títí ògo, Abolanle Aduke, mọ̀mọ́ Veronica, mọ̀mọ́ Máyọ̀wá ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ bá mi afẹ́ Adéwùmí, kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fẹ́yàn re. Ọmọ wa ọmọ ẹkùn láàfin, lé ọmọ ìlẹ̀kẹ̀ jíwájíwá, ọmọge abata lókun. Aduke ń wẹ̀ lódò, gbogbo ọmọkùnrin yọwọ́ ṣẹ́. Wọ́n níbẹ̀lẹ̀ yóò bá lè jáyẹ ẹni, àsìjálè ẹni. Ọmọ àríkúyàn o, ọmọ arálámì lójú tí kò pé ti aṣọ, ọmọ àtúwòhò jídì láti bà, ìhòòhò tó tún létí ó yẹ ni ó jàṣọ lọ. Ọmọ lọ́dọ̀ àrógùrù bẹ Aduke o, mọ́jọ ẹ̀tàn títí ògo. Ọmọ èṣù sọpẹ́ minimini lómi ajagun, mọ̀rìwò rẹ̀ máa tẹ́mì ní jọjọjọ. Aduke o, mọ̀mọ́ bá ń kọ́lé dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́, ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Kárí ọmọ onígbóhùn máyùn, ọmọ ayàtòrin gbòdò, ọmọ amúdásílẹ̀ fògùn ẹni pani. Mọ́sọ̀ òkìrí, ọmọ amújàgboyè lọ́wọ́ ọ̀lẹ, ilé ọmọ owó súnsún, ọmọ bẹ́kìtà, ọmọ ẹlẹ́kọ̀ọ́lé ọ̀bàláyà ṣọ̀kẹ́rì ń má ṣọ̀ṣe kó sàlàbọ̀ṣe. Lẹ́dàkùn mọ́ dágbọ́jọ́gbọ́jọ́, ọmọ olè, ọmọ ẹ̀bọra, ńlẹ́ ìwọ ní kì í lọ́wọ́lọ́wọ́. Ọmọ Àjàyí àrìmọ̀nà gbé sínú àgbàdo, ọmọ afàkàrà sábẹ́ ẹ̀wù jẹ, kì í ṣe pé ẹ fi ṣahun, kì í ṣe pé ẹ fi ṣàròrò, ìṣẹ̀dálẹ̀ ló jẹ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Mọ́mí Aduke, olórí láàfin ọba Francis Bánkọ́lé Okelabi, ọmọ wọn nílùú rèé alálùbọ́sà ní ọkọ tó fi ọláyà. Ọmọ ẹ̀fọn tó làwò dẹ, ọmọ owó ṣírímù ṣírímù, ọmọ òkùnkùn ṣírímù ṣírímù, òkùnkùn ní gbé owó mi ò ní gbé náà pókì bàbá Bánkọ́lé. Ẹ̀kọ́ ọdún o, ẹkú yèédún ọdọọdún lẹ́mọ̀ wà tó rọ́dọọdún ní dundun.
fẹ́rìgì jó bí yeye mi kẹ́pẹ́ bí ewé mọ́pẹ́ oúnjẹ ọmọ wá ní kòrò lẹ́nu yín láéláé ẹrù tábí amọ̀ gbọ́dọ̀ tú wọn ò ní gbé ká yín mọ́lé àbùkù oníkọ̀yìn ẹ̀ ní fàìsàn ló gbà ariwo ayọ̀ láwọn máa gbọ́ láwùjọ àwọn olódodo mọ̀mọ́ ẹ̀ nígbà wí ọ̀fọ̀ ẹ̀ ò ní gbà pé ẹkún torí níre là sọ̀rọ̀ àtàrẹ ẹ ti fara pípẹ́ sọdún eléyìí iná níwòye àmọ́dún kẹ́tún mọ́ ọbẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ́ ọbẹ̀ náwó bó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó ẹ ní mọ̀ sáré ọmọ yóò wá níyà bí kú àgbà mọ̀mọ́ ẹ níyà gàlẹ́ láéláé ẹ kú àṣeyẹ oníkàárí yín pẹ́pẹ́pẹ́ ẹ rí ẹni nímú ní mọ̀ ni èèyàn nímú ní mọ̀ yàn àwọn ọmọ tẹ́ bí ọmọ olóríire náà ní mákìí ní gbèjègbè ìjọ wọn lẹ́ẹ̀kọ́ ọdún wọn lọ́dún ayọ̀ ń lẹ́sìn mọ̀ṣẹ́ lágbára ọlọ́run ọba àṣàkẹ́ ọlá ló kọ́ tèmi ń jẹ́ abílọ̀yàn ará ròdò àbíràn ọmọ mi tẹ́rẹ́rẹ́ abẹ́ ọ̀tá olówó ń jòyìn lórúkọ bàbá mi Gàníyù Àkànjí ọlọ́rọ̀ tí kọ́ mọ̀ ní kéwú ń jọ sí yéèmí ẹ̀kú ọdún o. ẹ bá mi kí mọ̀mọ́ mi ẹ bá mi kí mọ̀mọ́ mi o ẹ bá ń kábíyàmọ́ gidi wúrà mi ìdùnnú mi olóyún mi lóṣù mẹ́sàn-án ó kọ́ mi fọdún mẹ́ta bí mi ò jẹ màmá ò lè jẹ bí mi ò sùn màmá ò lè sùn orí ń fọ́ mi òun ló ń fọ́ abiyamọ níjọ́ gbogbo.